Ogun bá ń pa ẹni tí ń bínú wa tí ò fẹ́ràn wa. Ogun bá ń pa béèyàn bá ń bínú wa tí ò fẹ́ràn wa. Ogun bá ń pa ẹlẹ́gbẹ́ mo ní mo délé ní mo forí balẹ̀ f'Olódùmarè ọba tó dá gbogbo wa. Ọba tí ò ní kú, ọba tí ò ní sá, ọba tí ò ní ṣàìsàn. Awo má ṣe gbé gbòǹgbèlè kúdà bí ó wù ú, ọba tí gbàtú ẹwà lọ́rùn oníṣẹ́ bí ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí ọmọ ẹ̀ lọ́fìn. Ọba tí jẹ́mi ni má ṣe bẹ̀rù sátírà mọ́ni ọba táwọn kan wò sùnsùn tọ́pẹ̀ gọ́ọ̀dù ń jẹ́ wọ́n pè ní Allah ọlọ́run lọ́lọ́run ọba mi Èdùmàrè ní àwọn Yorùbá kúkú pé tiẹ̀ lọ́dọ̀ tiwọn lẹ́nìí kí rí bá ti ṣe kí rọ́nà gbégbà kí n máa lówó kí n máa lọ́lá òun rere kọ́yálé mi fi bù pé ẹlẹ́gbẹ́ bá mi sàmí ẹ̀. Ẹ máa gbọ́ iná orí òní jólé ọ̀dà lójú èmi máa dandan. Ìrèmọ̀gún ará Àwùjá irin ọmọ àwùkọ́ gbìnrín bí erin fún ọmọ àgùn fẹ́ gírí bí ojókù nírè ọkọ̀ àdámọ̀gùn ọmọ ara lẹ́pẹ̀. Ìjẹ́ mi ò sí tó nírè àkòròkò mi ò sí tó nírè àkòyẹ̀nà mi ò bá sí tó nírè àkò tí godogbo ẹrú ṣáájú ẹrú onírè nírò ọbẹ̀ ọba kí onírè wọn àrò gbàdà ọmọ bíbí onírè nírè Múṣẹ́kẹ́lẹ́. Ìjẹ́ Múṣẹ́kẹ́lẹ́ wọn yára ní tèmi ìjígbọ̀jọ́ ara alágbẹ̀dẹ ọmọ àwùn ìtúnirọ̀ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà tirẹ̀. Ẹ máa pé ògùn adájọ́ ẹni tó bá rojọ́ àbòsí fúkà.